ni. Mo ti sọ tẹlẹ tẹlẹ ninu ori to re koja. Ẹni Ọlọ́run fẹ lọ mo yan fẹ. Ẹ ma yọnu si mi. Agbato mọde ẹ ma yọnu si mi o. Ọkunrin tobirin ẹ yọnu si mi. Ẹni ba yọnu si mi. Ìyọnu Ọlọ́run ọba, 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 òun lẹ máa rí. Mo ní ẹ máa yọnu sí mi, ọkùnrin ẹ yọnu sí mi.